Good afternoon. Thank you for joining Oyo State today on BCOS television. I am Ife Olaoye. The state government has said the 2 surveillance aircraft procured to strengthen security operations across the state will arrive before the end of July after delays caused by the manufacturing and assembly process in China. The Commissioner for Information, Prince Dotun Yiladi, disclosed this in a statement issued today following the state's Executive Council meeting held on Wednesday. Prince Oyelade said the state had hoped to take delivery of the aircraft earlier, but explained that the assembly of their components by the Chinese manufacturers took longer than anticipated. According to him, Governor Seyi Makinde told the council that he had wished the aircraft were operational during the rescue operation following the recent abduction in Orire local government area, but said the government relied on the professional and technical advice of the manufacturers before deploying them. Prince Oyelade said the 2 aircraft were procured at the cost of 7,763,360,000 naira. Operatives of the State Police Command's Anti-Kidnapping Squad have arrested 2 suspected kidnappers and rescued a 5-year-old girl, Ms. Fikayo Gbemiga, unhurt in a successful intelligence-led operation. The command's public relations officer, Ayolade Olayinka, while parading the suspects at the Ele Ibadan headquarters of the command, disclosed that the suspects demanded a sum of 10 million naira from the parents of the victims. Staff reporter Adibaya Durofe has the details. Briefing newsmen on behalf of the Commissioner of Police in Oyo State, CP Abimbola Olubenga, the command spokesman, DSP Ayolade Olayinka, said the breakthrough followed an intensive investigation launched after 5-year-old Fikayo Gbemiga was abducted from our family's residence at Iyanofa, Ibadan on the 3rd of July 2026. Police investigations revealed that the suspects allegedly broke into the complainant's residence at night, abducted the child while members of the family were asleep, and demanded a ransom of 10 million naira for her release. He stated that operatives of the anti-kidnapping squad painstakingly deployed intelligence gathering, technology, and other investigative tools to identify the suspects and track their movements. DSP Olayinka stressed that the operation culminated in the arrest of the principal suspect, identified as Adegboye Sunday, aged 37, and an accomplice, Adegboye Elijah, aged 25, at their hideout in the Mojoyin-Molade area of Iwo Road, Ibadan, on the 11th of July. We're able to identify the adult, rescue the young girl, arrest the 2 individuals here. The 2 individuals have confessed to their involvement in the crime, and also the collection of the ransom, sum of 1 million naira that was collected at Ikire in Osun State. One of the suspects is still at large. The investigation, of course, is still ongoing to arrest him and the rest of his syndicate. Speaking with journalists, one of the suspects, Adegboye Sunday, confessed to participating in the abduction, alleging that the operation was masterminded by a suspect identified simply as Alabai Gbera, who is currently at large. He also admitted that they had earlier robbed a nearby residence and stole a mobile phone, later used to contact the victim's family and demand ransom. Nígbà mo lè jákalẹ̀lẹ̀ ó ní pé kí n máa bí máa ṣe pé kí n bá tètè rí òun pé kí n máa lọ sí Ìbàdàn tèmi. Ó di àárọ̀ ọjọ́ kejì ó dẹ̀ wá bá mi, ó dé ó ní 500,000 ni obìnrin yẹn fún òun o, pé so kémi náà gba 200,000 naira níbi ibẹ̀. 200,000 naira bó ó ní 500,000 ni ó fún un. Mo ní ìyá gbọ́mọ lọ́mọ fún gbà náà, èmi ò lágbára pé níbi tí mo lè dé ọmọ mọ́ o. Létà rọ ìyá ọmọ yẹn ṣàlàyé pé 1 million tó wà lọ́wọ́ òun náà ni òun ti fílẹ̀ yẹn pé kò sí owó mi ní ọwọ́ òun mọ́. Mo ní pé 1 million naira tí ó ti gbà. Ọwọ́ ń parọ́ pé 500,000 ni ó gbà. The mother of the rescued child confirmed that although the kidnappers initially demanded 10 million naira, the family paid 1 million naira after the suspects promised to release the girl. She, however, said the kidnappers failed to fulfill the promise and kept the child until police operatives rescued her 8 days later, adding that the girl child was not physically harmed during captivity. Èyí sì ń disturb mi tó fi di aago 7 lọ́jọ́ yẹn pé kí n máa gbowó bọ̀ fóun ní Ìkirè lẹ́yìn tán ti gba 1 million already tẹ́lẹ̀
tán ní àwọn máa release ọmọ lọ́jọ́ kejì bó ṣe wá di bíi bóyá after 10 mo ṣe rí kọ́ ọ́fíìsà yẹn ni pé àwọn ti rí ẹnìkan mọ̀ pé bọ̀ àwọn wà ní woro Dubai kò tó 20 minutes gbà yẹn tán pè mí pé àwọn ti rí Fikayo. The Commissioner of Police in Oyo State, CP Abimbola Olubenga, through the command spokesperson, commended the professionalism, resilience, and dedication of the anti-kidnapping squad for the successful operation. He reassured residents of the command's commitment to tackling kidnapping and other violent crimes through intelligence-led policing and collaboration with members of the public. Adebayo Abdurrafi, BCOS News. Broadcast media practitioners have been urged to recognize the enormous influence of their profession in shaping public perception and strengthening national security by embracing responsible, ethical, and conflict-sensitive journalism. The call was made at the 2026 Southwest Broadcast Summit and induction of new members into the Society of Nigerian Broadcasters held in Ibadan with the theme Public Policy, Mass Media and Conflict-Sensitive Broadcasting, Strengthening Media Government Synergy for National Security. Our reporter, Folashade Akintola, completes the story. Broadcast professionals, media regulators, government officials, and communication experts converge on Ibadan for the Southwest Broadcast Summit to deliberate on the media's role in promoting national unity, democratic governance, and sustainable peace. Delivering a keynote lecture titled Public Policy, Mass Media, and Conflict-Sensitive Broadcasting, Strengthening Media Government Synergy for National Security, former Secretary to the Oyo State Government and former Head of Service, Chief Adebisi Adesola, described broadcasters as custodians of public trust whose reports have the capacity to either foster stability or fuel conflict. Chief Adesola stressed that national security is sustained not only through military strength, but also by public confidence, credible communications, and responsible journalism. He urged media organizations to place public interest above commercial considerations by strengthening fact-checking, safeguarding editorial independence, resisting undue political influence, and upholding ethical standards that promote peace, accountability, and democratic resilience. What do you do, therefore, as a journalist? You must therefore distinguish between information that serves public understanding and information that may endanger lives or compromise operations. A broadcaster who scrutinizes without educating becomes a cynic. A broadcaster who mediates without truth becomes a diplomat of illusion. The best broadcaster, therefore, combines all these three together. Chairman of the occasion, Prince Ade Adekombi, said the rapid evolving media landscape demands broadcasters who are digitally competent, professionalism grounded, and unwavering in their commitment to truth and accuracy. He noted that the Society of Nigerian Broadcasters was established to promote professionalism, encourage continuous capacity development, and uphold ethical broadcasting standards across the country. We are fought. You will no longer be able to get where we are now. We should ensure that we stand that are transmitting here analog will be told to shut down everything possible that will make many of them already responsible for professionals in broadcasting in Nigeria. That should be our standard. In separate goodwill messages, stakeholders charged broadcasters to remain balanced, factual, and conflict-sensitive in their reportage, noting that the growing threat of misinformation, disinformation, artificial intelligence, and deepfake require stronger editorial gatekeeping and rigorous fact-checking. They maintain that responsible broadcasting remains indispensable to national security and public trust. I want to congratulate the Society of Nigeria Broadcasters for this achievement, the successful hosting of the Southwest Broadcasters here in Ibadan, the capital city of Oyo State. Every program, news bulletin, talk show, free, and live transmission has the potential to either promote national unity or deepen existing divisions. This enormous influence demands an equally high level of professional responsibility by practitioners. Highlights of the summit include the induction of eligible broadcaster practitioners into the Society of Nigeria's Broadcaster, presentation of certificates to new members,
and the conferment of award on distinguished personality for their outstanding contributions to broadcasting and national development. The event attracted media executives, broadcast professionals, officials of national broadcasting commissions, members of the broadcasting organizations of Nigeria, academics and communication experts from across the Southwest. Folashade Akintola, BCOS News. BCOS TV is now on Niger TV app, and you can watch us from any part of the world. BCOS website is live. Kindly visit www.bcostv.com. You can also watch us on GoTV channel 134 and channel 113 on StarTimes. Now, before I go, contribute your quota to move Oyo State forward. That ends Oyo State today. Thank you for watching. Good afternoon. bójúmọ́ bá ti mọ́ ọ̀yẹ́ àlàkedere adéáfẹ́ yàrá lé akéde Ọ̀yọ́ tó ń fojoojúmọ́ gbáṣọ ara wọ̀. àwa náà kọ́ o, Ọlọ́run lókè ló ń dára bẹ́ẹ̀. lábala àkọ́kọ́ èyí àrà Yorùbá ló máa ń pàṣàmọ̀ ọ̀rọ̀ kan pé ẹ̀yin ló ń dàkúkọ, ewé òní sì láṣáájú ọ̀la. ọ̀nà wo la lè gbà fojú sọ́nà tẹ́wé òní ò fi da ṣáájú lọ́la? ohun tá a jọ gbéyẹ̀wò rèé, tá a fojú sùnùkùn wò ọjọ́ iwájú àwọn ọ̀dọ́ wa lọ́la. téńté orí ìròyìn ni ó tẹ̀lé tó bá di abala kejì ètò. ọ̀nàrẹ́bù ọlápàdé ebenezer àánúolúwa ló ń bọ̀ wá sórí ètò èjì àrà. aṣojú ọ̀dọ́ olóṣèlú ni wọ́n ń bọ̀ wá bá wa fìdáhùn sí àfojúsùn ọ̀dọ́ nínú ètò ìdìbò tó ń bọ̀. kí ni ìrètí ọ̀dọ́ nínú ètò òṣèlú gan? kí sì làfojúsùn òun àtẹ̀gùn sọ́jọ́ iwájú tó dáa fáwọn ọ̀dọ́ nídìí òṣèlú ṣíṣe? àwọn àwòkọ́ṣe wo ló yẹ káwọn ọ̀dọ́ gùn lé láti lè yan yọ lọ́jọ́ iwájú níbàámu pẹ̀lú òṣèlú lórílẹ̀‐èdè wa Nàìjíríà? àwọn àbẹ̀rẹ̀ wọ̀nyí àtòmí ìtẹ́ bá ní kẹ́ ẹ béèrè lọ́wọ́ àlejò wa lọ́jọ́ Sunday lórí ètò èjì àrà lórí rédíò àti tẹlifíṣàn ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ni o, tó fi mọ́ lórí ẹ̀rọ ayélujára wa gbogbo kẹ́ ẹ fi sọ́kàn. ìròyìn eré ìdárayá náà ń bọ̀ pẹ̀lú lórí ètò èjì àrà. ìpàdé dọjọ́ àìkú táwọn máa fà ìkú dẹ́gbẹ̀rà. The audience is requesting for tickets and it's going wild. Yes! ẹ káàsán o, a kú iṣẹ́ látàárọ̀. ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ ni mo mú wá fún yín. Bùnmi Elégbèdé lórúkọ tèmi. ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti jẹ́ kó di mímọ̀ pé ọkọ̀ bàálù méjì tó rà láti máa ṣọ́ àyíká fún ètò ààbò láti ojú òfurufú
ni yóò yíká ìpínlẹ̀ yìí láti mú kí ètò ààbò kó yín dandan sí i yóò kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ kí oṣù keje tá a wà nínú rẹ̀ yìí tó parí. Kọmíṣánná fẹ́tọ̀ ìròyìn nípínlẹ̀ Ọ̀yọ́ Ọmọbadọ̀tun Ìládé ṣàlàyé pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ti ń retí rẹ̀ tipẹ́ pé bàálù náà yóò ṣiṣẹ́ lásìkò iṣẹ́ ìdóòlà àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ tí wọ́n jí gbé níjọba ìbílẹ̀ Oríire. Àmọ́ ìjọba dúró fún ìmọ̀ràn látọ̀dọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tó ń pèsè ọkọ̀ òfurufú náà kó tó di pé wọn kò jáde. Ìgbìmọ̀ aláṣẹ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tún fọwọ́ sí owó ìyá bílíọ̀nù 3 náírà tí kò ní èlé lórí fún iléeṣẹ́ tó ń pèsè ẹ̀gẹ́ ní Adó Àwáyè àti owó tó lé ní bílíọ̀nù 2 náírà fún iléeṣẹ́ tó ń pèsè ṣúgà nílùú Ọ̀yọ́ àtàwọn iléeṣẹ́ míì tí wọ́n pèsè àwọn nǹkan tó jẹ mọ́ ìpèsè ṣúgà nílùú Ìṣẹ́yìn pẹ̀lú iṣẹ́ ojú ọ̀nà oní kìlómítà 4 ní Ìdí-Ìgbá Akínmọ̀rin nílùú Ìlọ́ra ní owó tó tó bílíọ̀nù 3 náírà. Bákan náà ni ìgbìmọ̀ aláṣẹ ìpínlẹ̀ Ọ̀yọ́ tó buwọ́ lu owó tó dín díẹ̀ ní bílíọ̀nù 27 náírà fún mímú ìgbéga bá pápákọ̀ òfurufú Samuel Adòkè Akíntọ́lá pẹ̀lú bíbuwọ́ lu 50.5 mílíọ̀nù euro fún àwọn iṣẹ́ àkànṣe láwọn ilé ìwòsàn àti ibùdó ètò ìlera alábọ́dé yíká ìpínlẹ̀ yìí àti láti ra ọkọ̀ ìtọ́jú pàjáwìrì tó fi mọ́ 200 mílíọ̀nù náírà fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Shooting Stars ṣáájú ìjíde rẹ̀ tó ń bọ̀ lọ́nà. Ọwọ́ ikọ̀ tó ń gbógun ti ìṣẹ̀lẹ̀ ìjínigbé ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti tẹ afurasí ajínigbé 2 wọ́n sì dóòlà ọmọdébìnrin ọmọ ọdún 5 Fikáyọ̀ Gbémiga láì farapa lẹ́yìn àṣeyọrí iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ tí àwọn ọlọ́pàá náà ṣe. Alárinà iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ Ayọ̀ládé Ọláyínká ṣàlàyé ọ̀rọ̀ yìí lásìkò tó ń ṣàfihàn àwọn afurasí náà lórí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ yìí tó wà ní Ẹlẹ́yẹlé nílùú Ìbàdàn. Akọ̀ròyìn wa Adébáyọ̀ Abdulrafiu mú ìròyìn bọ̀, ìròyìn tó kù rèé ẹ bá mi ká lọ. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórúkọ kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ Abímbọ́lá Olúgbénga, agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ Ayọ̀ládé Ọláyínká ṣàlàyé pé láti pàṣẹ ìwádìí tó jinlẹ̀ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ìjínigbé ọmọdébìnrin ọmọ ọdún 5 náà Fikáyọ̀ Gbémiga táwọn ajínigbé jí gbé ní ilégbèé mọ̀lẹ́bí rẹ̀ ní àdúgbò Ìyànà Ọ̀fà nílùú Ìbàdàn lọ́jọ́ 7 oṣù yìí ní ikọ̀ tó ń gbógun ti ìṣẹ̀lẹ̀ ìjínigbé níléeṣẹ́ ọlọ́pàá ṣe àmúlò ìmọ̀ ẹ̀rọ òde òní àti àwọn irinṣẹ́ ìwádìí mìíràn láti dọdẹ àwọn afurasí náà. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ tún ṣàlàyé pé ọwọ́ tẹ ògbóǹtagì afurasí náà tí wọ́n pe orúkọ rẹ̀ ní Adégbóyè Sunday ẹni ọdún 37 àti abánidẹ́ṣẹ̀ rẹ̀ Adégbóyè Elijah ẹni ọdún 25 ní bùbá tí wọ́n fara ṣoko sí ní agbègbè Mojoyin Mọ́ládé Ìwó Road nílùú Ìbàdàn lọ́jọ́ 11 oṣù yìí. Ìwádìí táwọn ọlọ́pàá ṣe fi hàn pé àwọn afurasí ọ̀daràn náà yabo ilégbèé ọmọdébìnrin ní òru wọ́n sì jí ọmọ náà gbé lọ lásìkò táwọn mọ̀lẹ́bí rẹ̀ yòókù wà lójú oorun. Lẹ́yìn náà ni wọ́n béèrè fún mílíọ̀nù 10 náírà owó ìtúsílẹ̀ rẹ̀. Àmọ́ nígbà tí wọ́n gba ìròyìn ọ̀tẹlẹ̀múyẹ́ ní ikọ̀ ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ náà yabo bùbá àwọn olubi ẹ̀dá yìí wọ́n sì dóòlà ọmọ náà láì farapa. Ọwọ́ sì tẹ afurasí ọ̀daràn 2. Ní ṣókí eléyìí jẹ́ ọ̀kan lára àwọn iṣẹ́ takuntakun tí iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́ ń ṣe ní ẹnu lọ́lọ́ yìí tí a ti àrẹ́sì oríṣiríṣi àwọn èèyàn tó ń ṣiṣẹ́ láabi. Àwọn tí wọ́n wà níbí wọ́n jẹ́ afurasí ajínigbé tí wọ́n jí ọmọdébìnrin kan ọmọ ọdún 5 gbé ní agbègbè Ìyànà Ọ̀fà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìlú Ìbàdàn bí. À ń fi àkókò ìrọ̀ àwọn èèyàn wa nípínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ ọlọ́pàá àti ẹ̀ṣọ́ aláàbò tó kù láti mọ̀ dájú pé àṣìṣe wa ní bó ṣe tó àti bó ṣe yẹ. Nínú ọ̀rọ̀ rẹ̀ ọ̀kan lára afurasí ajínigbé náà Adégbóyè Sunday ṣe àpatẹnujẹ́wọ́ pé òun lọ́wọ́ nínú ìjínigbé ọmọdébìnrin náà tí ọkùnrin kan Àlàbá Ìgbìrà tó ti na pápá bora báyìí ṣe atọ́nà rẹ̀. Bákan náà ló ṣe àtẹnujẹ́wọ́ pé òun ti kọ́kọ́ lọ jalè ní ilégbèé kan nítòsí ilé náà tóun sì jí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ èyí tí òun lò láti fi kàn sí mọ̀lẹ́bí ọmọdébìnrin náà láti fi béèrè fún owó ìtúsílẹ̀ rẹ̀. Níbo rẹ̀ sọ fún yẹ̀yẹ́ ni òun ò ní 10 million naira lọ́wọ́ pé òun ò wọ́ọ̀tì ẹ̀ pé ṣùgbọ́n òun máa fún un ní 1 million naira. Ó dẹ̀ wá ń jọ́ náà àdèbí máa ṣe àdèjọ́ lọ. Nígbà mo dẹ̀ débẹ̀ ó ní kí n já òun kalẹ̀ lẹ̀. Nígbà mo dẹ̀ já kalẹ̀ lẹ̀ ó ní pé kí n máa bí máa ṣe pé kí n bá ti tètè rí òun pé kí n máa lọ sí Ìbàdàn tèmi. Ó di àárọ̀ ọjọ́ kejì ó dẹ̀ wá bá mi ó dé ó ní 500,000 ni obìnrin yẹn fún òun o pé so kémi náà gba 200,000 naira níbi ibẹ̀ 200,000 naira bò ó ní 500,000 ni fún un. Mo ní ìyá gbọ́mọ lọ́mọ fún gbà náà èmi ò lágbára pé níbi tí mo lè dé ọmọ mọ́ o
létà rọ ìyọmọ yẹn ṣàlàyé pé 1 million tó wà lọ́wọ́ òun náà ni òun ti filẹ̀ yẹn pé kò sí owó mi ní ọwọ́ òun mọ̀ mo ní pé 1 million naira tí ó ti gbà ọwọ́ à ń parọ́ pé 500,000 ní ọgbà. ẹ̀wẹ̀ ìyá ọmọdébìnrin náà fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn ajínigbé ọ̀hún kàn sí mọ̀lẹ́bí rẹ̀ tí wọ́n sì ń béèrè fún mílíọ̀nù 10 náírà owó ìtúsílẹ̀ ọmọ wọn mọ̀lẹ́bí ọ̀hún sì san mílíọ̀nù 1 náírà fún wọn lẹ́yìn táwọn afurasí ajínigbé náà ṣèlérí pé wọn yóò tú ọmọ náà sílẹ̀ fún wọn àmọ́ lẹ́yìn ọ̀rẹ̀yìn làwọn ajínigbé náà kọ̀ láti tú ọmọ ọ̀hún sílẹ̀ títí táwọn ọlọ́pàá fi dóòlà rẹ̀ lẹ́yìn ọjọ́ 8 lákàtà wọn láì farapa. èyí sì ń disturb mi tó fi di aago 7 lọ́jọ́ yẹn pé kí n máa gbowó bọ̀ fóònù ní kiri lẹ́yìn tán ti gba 1 million already tẹ́lẹ̀ tán ní àwọn máa release ọmọ lọ́jọ́ kejì bó ṣe wá di bíi bóyá after 10 mo ṣe rí kọ́ ọ́fíìsà yẹn ni pé àwọn ti rí ẹnìkan mọ̀ pé bọ̀ àwọn wà ní woro Dubai kò tó 20 minutes gbà yẹn tán pè mí pé àwọn ti rí Fikayo. iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti wá gbóríyìn fún ikọ̀ ọlọ́pàá tó ṣe àṣeyọrí yìí fún ṣíṣe àfihàn akọ́ṣẹ́mọṣẹ́ ìfaraẹnijìn àti ìforítì wọn. bákan náà ló fọwọ́ ìdánilójú sọ̀yà fún àwọn aráàlú pé iléeṣẹ́ ọlọ́pàá ti farajìn fún wíwá gbòdẹ́kun fún ìjínigbé àtàwọn ìwà ọ̀daràn mìíràn ní ìpínlẹ̀ yìí láti pàṣẹ fífimúfínlẹ̀ kó ìròyìn jọ àti gbígba ìròyìn ọ̀tẹlẹ̀múyẹ́ pẹ̀lú àjọṣepọ̀ tó gúnmọ́ pẹ̀lú àwọn aráàlú. Bùnmi Elégbèdé ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. ní báyìí náà àwọn akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ ni wọ́n ti rọ̀ láti mọ ipa pàtàkì tí wọ́n ń kó láti fi ẹsẹ̀ ètò ààbò tó dúró re múlẹ̀ láwùjọ. ọ̀rọ̀ ìmọ̀ràn yìí ló jẹyọ níbi ìpàdé àpérò ẹgbẹ́ àwọn agbóhùnsáfẹ́fẹ́ lẹ́kùn ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ yìí àti gbígba àwọn ọmọ ẹgbẹ́ tuntun sínú ẹgbẹ́ àwọn agbóhùnsáfẹ́fẹ́ nílẹ̀ yìí èyí tó wáyé nílùú Ìbàdàn. akọ̀ròyìn wa Fọláṣadé Akíntọ́lá mú ìròyìn bọ̀ ìròyìn tó kù rèé lẹ́nu Olúwaṣeun Akínọ̀sùn. àwọn akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ àwọn tó dipò òṣèlú mú tó fi mọ́ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ ni wọ́n kóra wọn jọ sílùú Ìbàdàn fún ìpàdé àpérò tí ẹgbẹ́ àwọn agbóhùnsáfẹ́fẹ́ nílẹ̀ yìí ti ẹkùn ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ yìí láti jíròrò lórí ojúṣe àwọn iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ láti mú ìgbéga bá ìṣọ̀kan ìṣèjọba rere àti fífi ẹsẹ̀ àlàáfíà múlẹ̀ ní orílẹ̀-èdè yìí. nígbà tó ń gbé ìdánilẹ́kọ̀ọ́ rẹ̀ kalẹ̀ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ń ti fi ìgbà kan rí jẹ́ olórí àwọn òṣìṣẹ́ ọba ní ìpínlẹ̀ yìí olóyè Adébísí Adéṣọlá ó ṣe àpèjúwe iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ gẹ́gẹ́ bí àwọn èèyàn tó ń gbé ìgbẹ́kẹ̀lé tí àwọn aráàlú ní nínú wọn nípa àwọn ìròyìn tí wọ́n bá gbé jáde èyí tó jẹ́ wípé ó lè jẹ́ èyí tí yóò fi ẹsẹ̀ àlàáfíà múlẹ̀ ní àwùjọ tàbí lè tí yóò dá wàhálà sílẹ̀. olóyè Adéṣọlá tẹnumọ́ wípé ìfẹsẹ̀múlẹ̀ ètò ààbò tó dúró re ní orílẹ̀-èdè yìí kò yẹ kó jẹ́ nípa à ń lo àwọn ọmọ ológun nìkan bí kò ṣe wípa kí àwọn aráàlú ní ìgbẹ́kẹ̀lé kíkún nínú ìjọba láti pàṣẹ ojúṣe àwọn akọ̀ròyìn. ó rọ àwọn tó ní iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ láti máa jẹ́ kí ohun tí yóò ṣe àwọn aráàlú ní àǹfààní jẹ wọ́n lógún ju kí wọ́n máa wo èrè tí wọ́n rí nínú iṣẹ́ tí wọ́n ń ṣe lọ. èyí ló fi yẹ kí wọ́n máa ṣe ìwádìí fínífíní sí ohunkóhun tàbí ìròyìn tí wọ́n bá ń gbé jáde kí wọ́n sì má ṣe fààyè gba àwọn olóṣèlú kankan láti máa darí wọn àti wípé kí wọ́n máa tẹ̀lé ìlànà àti òpó tó gbé iṣẹ́ tí wọ́n yàn láàyò ró kí àlàáfíà àti kíkó àkóyawọ́ kó lè wà ní àwùjọ wa. ohun tó ń ṣẹlẹ̀ ń sìn ni pé torí pé rédíò àti tẹlifíṣàn ó pọ̀ àwọn èèyàn ń sáré yìí pé àwọn ni káwọn kọ́ gbéròyìn jáde ìyẹn ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àìdáa torí pé tó bá jẹ́ pé ká gbé jáde kíákíá yẹn ló tẹnu mọ́ tó wádìí rẹ̀ dáadáa tó mọ ohun tán wí tí wọ́n gan tó yiri rẹ̀ wò olùwò bọ̀ sí páńpẹ́ yóò sì mú àkóbá wá fún àjọ. so àwa ń sọ pé pàápàá jùlọ ní ọdún 2027 tó ń bọ̀ yìí ká má jẹ́ kí ẹnì kankan kó lò wá. alága níbi ayẹyẹ náà ọmọọba Adékànbí ṣe àlàyé wípé ayé tó ti lu jára báyìí tí ìmọ̀ ẹ̀rọ òde òní sì ti gba òde kan èyí ló jẹ́ kó nílò àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tó jẹ́ agbóhùnsáfẹ́fẹ́ tí wọ́n gbónúgbóyà tí wọ́n dáńtọ́ lẹ́nu iṣẹ́ tí wọ́n yàn láàyò tí wọ́n sì tún fi ara wọn jìn fún sísọ òótọ́ àti gbígbé ìròyìn tí kò ní ẹ̀jà ń bá kàn jáde. ó tọ́ka sí wípé ẹgbẹ́ àwọn agbóhùnsáfẹ́fẹ́
nílẹ̀ yìí ni wọ́n dá sílẹ̀ láti mú ìgbéga bá iṣẹ́ àyàn láàyò náà tó fi mọ́ láti máa ṣe ìwúrí fún àwọn ọmọ ẹgbẹ́ yìí láti jẹ́ kí ìdàgbàsókè àwùjọ kó jẹ wọ́n lógún nípa gbígbé òpó tó de iṣẹ́ àyàn láàyò ró jákèjádò orílẹ̀-èdè yìí. wọ́n ṣiṣẹ́ wọn bó jẹ́ kán ṣe dáadáa kán máa lọ́wọ́ nínú ètò ìṣèlú tí wọ́n ní pé kán report kán bó bá ṣe ń ṣẹlẹ̀ kán sọ kán dẹ̀ so tọ̀rọ̀ fáwọn aráàlú tó tán bá ti ṣe léyìí àwọn bọ́dọ̀kátà ṣe oríire pé ó ti ń dìde wọ́n á sá ti léyìí àwọn dẹ̀ máa tì wọ́n lẹ́yìn. nínú ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n sọ àwọn tọ́rọ̀ kàn ra àwọn òṣìṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ láti máa gbé ìròyìn tí kò ní fì sí ibìkan ju ibìkan lọ jáde kí wọ́n sì máa gbé ìròyìn jáde bí ọ̀rọ̀ bá ṣe rí gan àti wípé kí wọ́n ṣọ́ra fún gbígbé ìròyìn tó lè dá wàhálà sílẹ̀ ní àwùjọ síta. wọ́n wòye wípé ọ̀nà tí ìròyìn tí kì í ṣe òótọ́ àti àwọn ìròyìn mìíràn tó tún lè dá wàhálà sílẹ̀ ní àwùjọ pàápàá jùlọ nípa lílo ohun èlò ìgbàlódé AI fi ń ṣe àkóbá fún ìròyìn tá à ń gbé jáde ní àwùjọ wa kò kéré rárá. èyí ló fi yẹ kí àwọn tó yan iṣẹ́ yìí láàyò máa tẹ̀lé àwọn ìlànà tó de iṣẹ́ tí wọ́n yàn láàyò nínú ìròyìn yòówù tí wọ́n bá ń gbé síta. wọ́n tọ́ka sí wípé ojúṣe agbóhùnsáfẹ́fẹ́ kọ̀ọ̀kan ní láti rí dájú wípé àlàáfíà orílẹ̀-èdè yìí kò yín jẹ kí wọ́n sì má jẹ́ kí àwọn aráàlú sọ ìgbẹ́kẹ̀lé tí wọ́n ní nínú wọn nù. púpọ̀ nù iṣẹ́ wọ́n ń ṣètanijí fún ọ̀pọ̀lọpọ̀ àwọn atajọ́ lóṣèlú ibi tó bá ṣe tó dáa wọ́n á lù wá lọ́gọ̀ ẹnu tó bá kù díẹ̀ káàtó wọ́n á pè wá sákìyèsí bẹ́ẹ̀ nínú àwọn ètò tí wọ́n máa ń ṣe so eléyìí kán má tẹ̀tì kán tún tẹ̀síwájú láti máa ṣe. lára nǹkan tó wáyé níbi ìpàdé àpérò yìí ní gbígba àwọn ọmọ ẹgbẹ́ tuntun fún ẹgbẹ́ àwọn agbóhùnsáfẹ́fẹ́ nílẹ̀ yìí sí àgbo pínpín ìwé ẹ̀rí fún àwọn ọmọ ẹgbẹ́ tuntun náà tó fi mọ́ fífi àmì ẹ̀yẹ dá àwọn èèkàn tó ti kó ipa ribiribi sí ìdàgbàsókè iṣẹ́ àyàn láàyò yìí àti ìdàgbàsókè orílẹ̀-èdè wa lọ́lá. níbi ètò yìí ni àwọn tó jẹ́ àgbà ọ̀jẹ̀ nínú iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ nídìí iṣẹ́ àyàn láàyò náà àwọn ọmọ ẹgbẹ́ tó jẹ́ ti ẹgbẹ́ àwọn agbóhùnsáfẹ́fẹ́ nílẹ̀ yìí àjọ tó ń rí sí ìṣọwọ́ṣiṣẹ́